Mo kí gbogbo wa ní ìkànnì yìí o, ìkànnì alálùbáríkà tá a ti máa ń gbọ́ra wa, tá a máa ń gbọ́ update nǹkan tí ń lọ ní Nàìjíríà àti ní orílẹ̀-èdè Áfíríkà àti ní gbogbo àgbáyé. Ọ̀rọ̀ tí ń lọ báyìí náà ni ọ̀rọ̀ àjọ ECOWAS tí wọ́n ní àwọn ó ṣí ogun lọ sí orílẹ̀-èdè Niger, àwọn ó kó àwọn ọmọ ogun lọ bẹ̀ láti lọ tako àwọn ọmọ ogun tó wà ní Niger Republic tí wọ́n dìtẹ̀ gba ìjọba lọ́wọ́ alágbádá. Tá a bá wo fídíò tí ń bẹ lẹ́yìn mi yìí, á rí i pé àwọn ọ̀dọ́ ni wọ́n kó jọ sí ààyè kan ńbẹ̀, inú stadium náà wà yẹn ní Niger Republic. Wọ́n wà ní capital wọn ní Niamey, ibẹ̀ náà wà yẹn tán kóra wọn jọ. Kí ni wọ́n ń ṣe níbi bẹ̀? Wọ́n sọ wípé àwọn ṣetán láti dúró ti àjọ ọmọ ogun orílẹ̀-èdè àwọn ó volunteer ara wọn láti jagun tí ECOWAS dé fi lè kó àwọn ọmọ ogun wá ja àwọn lógun. Wàhálà ń bọ̀ nu o. Àwọn ọ̀dọ́ tí wọ́n wà between the ages of 18 sí 50, tẹ́ ẹ bá wo fídíò yìí dáadáa, ẹ rí i pé category tí wọ́n fall sí nìyẹn, tí wọ́n sì kóra wọn jọ ńbẹ̀, tí wọ́n ń pariwo pé àwọn support ìjọba ológun tí ń lọ ní ìlú àwọn. Tí ECOWAS bá sì kó ọmọ ogun wá, àwọn ò ní gbà, àwọn dá wàhálà lẹ̀, àwọn náà ó kojú wọn padà. Àwọn tí ò ní military training, tí wọn ò ní experience kankan, tí wọ́n ó faṣọ sí lọ́rùn, tí wọ́n ó kóbọn fún pé kí wọ́n lọ jagun, ṣé wọn ò ní fẹ̀mí ara wọn ṣòfò? Ọ̀dọ́ la sì pè ní ọjọ́ iwájú orílẹ̀-èdè. Ọ̀dọ́ àwọn ni ògo orílẹ̀-èdè. Ṣé tí wọ́n bá ti jẹ àwọn ọ̀dọ́ run tí wọ́n pa wọ́n ńpakúpa, ǹjẹ́ Niger lè nílọsíwájú mọ́? Ǹjẹ́ wàhálà ò ti bá Niger báyìí? Kí wá ni ECOWAS ń jà lé lérí gan-an? Kí wọ́n jẹ́ ká mọ̀. Ṣé nǹkan míì ńbẹ̀ ni? Àwọn ọ̀dọ́ tí wọ́n nílùú, àwọn tí wọ́n nílùú wọ́n sọ pé ó tẹ́ àwọn lọ́rùn bí àwọn ológun ṣe wà níjọba. Ẹ fi wọ́n lẹ̀, àwọn ni wọ́n nira wọn. Nígbà tẹ́ ẹ wá takú nísìnyí tẹ́ ẹ láfi kẹ́ ẹ kó àwọn ọmọ ogun lọ bẹ̀, àbí kẹ́ ẹ lọ jà wọ́n lógun, àbí kẹ́ ẹ lé wọn kúrò ńbẹ̀ ní tipátipá. Àwọn ọmọ ìlú, àwọn ni wọ́n yarí tẹ́ ẹ torí pé okay torí wọn lẹ̀ fi ń jà. Àwọn ni wọ́n yarí tí wọ́n sọ wípé gbogbo nǹkan tó bá gbà iná làwọn ó jọ fún. Ẹ jẹ́ á ṣọ́ra wa o, Ọlọ́run ò ní jẹ́ á rógun o. Ẹ bá dẹ̀ rí àwọn country kan ti wà ní Áfíríkà tí wọ́n ti sọ pé àwọn ò fara mọ́ kí ECOWAS ó kógun lọ bẹ̀. Irú nǹkan tí African Union ṣe fún Niger, kí ló dé tí ECOWAS náà ò ṣe é? African Union bá wọn sọ̀rọ̀, wọn ò gbọ́. Wọ́n sọ pé okay o, àwọn ti yọ wọ́n kúrò nínú member African Union. Kí ló dé tí ECOWAS náà tí ẹ yọ Niger kúrò nínú member gẹ́lẹ́ bí Nàìjíríà ṣe sọ pé àwọn ò ní fún wọn ní iná mọ́ tí wọ́n sì paná wọn? Ẹ ṣe nǹkan tó jẹ́ pé ẹ yọ àwọn àǹfààní tí wọ́n ó fi mọ̀ pé nǹkan táwọn ń ṣe ò dáa. Tó bá tiẹ̀ jẹ́ pé ẹ sọ pé nǹkan tí wọ́n ń ṣe ò dáa náà ni, kò wá yẹ kó jẹ́ pé ẹ̀mí àwọn tá ń wò yìí, ẹ̀mí wọn lá fi wéwu, ẹ̀mí wọn lá fi dí gbogbo nǹkan tí àwọn kan ṣe. Tó bá jẹ́ pé tógun ọ̀hún bá padà lọ tán, kò ní sí àwọn tí ó jẹ àǹfààní mọ́. Ní Nàìjíríà, ẹ jẹ́ á ṣọ́ra wa. Ọ̀rọ̀ tí ń rọra ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́ yìí nísìnyí kí ààrẹ wa kí wọ́n jókòó ara wọn jẹ́. Àwọn kan tí ń sọ̀rọ̀ látòkè ọya wọ́n pé tó bá jẹ́ pé ìlú ààrẹ wa wọ́n ti fẹ́ kí ẹlẹ́yàmẹ̀yà bọ́, pé tó bá jẹ́ pé ìlú Yorùbá, tó jẹ́ pé Yorùbá ni ààrẹ wa, tó bá jẹ́ pé àwọn ìlú Yorùbá wà tó ní border pẹ̀lú Niger Republic ni, ààrẹ wa ò ní ronú pé òun ó kó ogun lọ sí Niger. Ṣùgbọ́n torí pé àwọn làwọn kọ́ dí ààyè yẹn ni ààrẹ wa ò fi rò ó bíi pé èèyàn làwọn náà tó fi fẹ́ sígun wọ ìlú àwọn. Nígbà tẹ́ bá kógun lọ Niger, kí ni ó ṣẹlẹ̀? Wọ́n ó tún máa kógun jà wá náà ni. A tí ì ṣe eléyìí gan tẹ́lẹ̀, ogun abẹ́lé tí ń jà wá torí terrorist tẹ́ bá wò, àtàwa àti Niger náà là ń fara gbá ní ààyè kan náà àti country míì náà bẹ́ẹ̀ tá a jọ share border. Ẹ jẹ́ ká ṣọ́ra wa, ẹ jẹ́ ká ṣe mẹ̀dọ̀. Ẹ ti rán delegate lọ bẹ̀ pé kí wọ́n lọ. Àwọn ọmọ ogun dẹ̀ sọ, ọ̀gá àgbà àwọn ọmọ ogun òun ló dúró ńsàlẹ̀, òun náà sọ, ó láwọn ti ṣetán pé àwọn ó ṣe kí ni, àwọn ó negotiate, àwọn ṣetán láti dialogue, ẹ wá bá wọn sọ̀rọ̀. Ṣùgbọ́n nǹkan táwọn fẹ́ ni pé ìjọba táwọn gbẹ́nu lé yìí o, àwọn fẹ́ lò fún ọdún 3 gbáko. Lẹ́yìn ọdún 3, àwọn ó wá dá padà fún alágbádá. Tó bá jẹ́ pé bí wọ́n ṣe fẹ́ náà ìlú wọn ni, ẹ fi wọ́n lẹ̀. Ẹ wo Burkina Faso, wọ́n ṣáà ti wà ńbẹ̀ nísìnyí ó tójọ́ 3. Àwọn ará orílẹ̀-èdè Burkina Faso wọn ò ṣáà sọ fún, wọn ò sì sọ pé kò tẹ́ àwọn lọ́rùn. Wọ́n ń gbádùn ara wọn. Ẹ fi wọ́n lẹ̀, ẹ fi àwọn eléyìí náà lẹ̀ tó bá jẹ́ pé bí wọ́n ṣe fẹ́ ni. Ẹ jẹ́ á mójútó ra wa. Bí Yorùbá ṣe máa ń sọ, wọ́n á ní Fálànà gbọ́ tiẹ̀, tara ẹni là ń gbọ́. Ààrẹ Tinubu, ẹ gbọ́ tiyín o. Ẹ̀yin tí ẹ wá ń wo mi níbí, ẹ gbìyànjú, ẹ bá mi like, ẹ share, ẹ comment, kódà ẹ subscribe sí channel yìí ká tún lè máa gbádùn ara wa jù. Thousands of mostly young men massed outside a stadium in Niger's capital Niamey on Saturday in a show of support for the military junta that has taken control of the country.
and answering a call for people willing to volunteer for non-military roles in defense against a possible intervention by West African powers. So many turned up that organizers were overwhelmed and had to halt the census. Organizers of the recruitment drive said they did not intend to sign up volunteers for the army, but rather to gather a list of people willing to lend their civilian skills in case ECOWAS, the main regional bloc, attacks. But many of those around the stadium appeared keen to fight. This prospective volunteer said people are fed up with life in the country and want to see things improve. We noticed that with patience, asking doesn't work, he said. You have to do it with force. That's why I will give my life. I'm ready for it. The recruitment drive took place on the day a delegation from ECOWAS flew to Niamey to hold talks with the junta. The delegation met ousted President Mohamed Bazoum and junta leader General Abdourahmane Chiani during the visit. The acceptance of the mission by the coup leaders signals a potential willingness to negotiate after ECOWAS on Friday doubled down on its threat to use force as a last resort to restore democracy.